down kia kia o yonda mi ariyeri o wa nu tarikh wi pe awon kan ni anabu muhammad anabi fe yan la wa aisha ni odun mefa o si wole to ni odun mesan kini iwa nbe nu nta man lo against ye anabi won fi pe anabi lo si na inu eleyi ni si inu common law ta lo nigeria child abuse la pe child abuse ni o ni ye won re awon fi sa fiji sodo anabi pa anabi fe aisha ni odun mefa o si wole to ni odun mesan nyoro iri be naam ah olohun ko samana wa allahumma amin olohun ko fi wa mana allahumma amin olohun ko fi wa mana allahumma amin awon eyan ti hun opolopo nkan lati fi ba nabi lo koje opolopo awon nkan yi le ma ba nu awon so yi bukhari nbe nu o ti defend ma nabi lo inu awon kutubu sahih ta npe no lalafia oro ni so yi bukhari lalafia lo oto amoro ti yan ba le yan lalafia ko si ere awon ma fe lomi be ni yo ni malaria elomi le ni ofikin o ti won jadi jadi le melo mi amen ni ma alafia na le ma wo duro ma yo ma yo ma run yo ma se kebekebe gegebe ni so ayo bukhari ati so ayo muslimeri awon kan mi nbe nbe ti o lalafia awon asawo ti wo awon asawo nbe me ti o lalafia amen yi to ba lalafia nbe a ma lo omi na ti o ba lalafia ta ba ri wi pe ale ba lo ta se ta wi lo e ta ba lo nbere ta ri gbigbe si ta to state orun re jo fi lalafia kase be eyi ta ba ti ri kajunu inu eyi ta le ri lo inu eni ti ya nla wa aisha yi ya allah taala anha tori won be lo wi pe aisha tete wu ni pe awon malaruba wa won ite ma wu ko si bi o ma se le wo wu to to ye pe odun mesan age la wa ni o nsi olohun ba nabi ti toni sallallahu alaihi wasallam sallallahu alaihi wasallam wa le fe omo akofe yawo annabi to fe oju annabi lo be ni baba yalla wa khadija yalla wa khadija gba odun merogun lo wa annabi muhammad sallallahu ta'ala anha o ti ba ko wa je pe yawo elekeji ti o wa pe aya bele keta ti o fe to ni gba ta annabi fe khadija tan ta di ja kuna annabi tun fe sauda koto ka aisha bi allah ka wa pe ya nla wa aisha yi ni annabi o tun wa ni odun mesan lo ku tun won tun o ja bale kini yen ibani lu ko je ni fun si olohun o je fa nabi koda be yan ba tun ka ti yan ba tun so yo tun ma pa yan lekun wi pe won ko eleyi kale awon tin ba se nka ti ro o tun ma wa ka eno ba wa ka ti ra ti o ba wa lo jin do ko lo wa nkan mi wi pe nja tun ri nkan mi ti won ko ta fi ma pe eleyi baba wa mi lo ta ba ri mi rara la se a wi pe a ijo oto ni abi ro ni amo ko lopo awon eyan wa mi eyo kan tan mu lowo ohun na ni won ni wọn lo ni wọn tẹle ẹni ọba yìí ti ṣerú nǹkan báwọn child abuse ni wọn pè wọn wàá peru ẹni bẹẹ ni humanizer ó ti yé humanizer ò sínú tí ọlọ́run fi ròyìn àwọn ànábì rẹ àwọn ànábì ọlọ́run pé màṣùmún ni wọn ṣèyítání ò ní lò wọn dépò tí wọn ó ṣe nǹkan mi tayo ma fi bun olẹyin rẹ anabi o ni nkan kan ta le fi bunu gbogbo nkan sallallahu alaihi wasallam lati gba ta ti bi titi to fi ku o ni nkan kan ti ene kan le ri so si la wi pe mistake re ri abi nkan to se ti o dare ko si ohun lo ba to ya ke baba se kini kan aya sare ma nso kale pe ah ma se bayi awe lima ansin talahu afa allah anka lima ansin talahu e se to yo nda fun wa to je won tele ologun to won lo re awon wona anu ko ma onu ko ma se mi e se to se be abasa wa tawalla an jaa li ahmad o tiye atawon nkan mi le ma to harim ma ahallallahu laka tabtagi mardata aswajika so gbogboro awon nkan baun olohun tete ma olohun ti ma wa guide e ti o sare ma so pe eleyi to se yi e se to se be ke sa awon nkan to buru o be ni amalo won ti fe ko ti je ki mistake kini kan wa asare correct e ni o tiye baun biru re ba wa lo aisha ati gbonu aya to olohun o correct re pe eleyo ko da ko si wa yi kan to so fun wa abal quran do do fun ayi pe awa la ni ko bi aisha lodun bayi lodun mefa gba ta wa wa die cousin naam mo pada a pada wa kan eyi to daju yin won lo eyi to daju yin won lo lati mo yi pe nkan kin kan won gbe lo si olohun lo to fiti anabi to fiti o si olohun sallallahu alaihi wasallam o ti baun to si ba ofin la kai o ba la kai lo o si ba awon ko al qanun al wad'i e so be o ba lo al aql wa naqlu al aql wa naqlu o ba meji lo o ti naam ohun ni wi pe ìyá ńlá wa aisha radiyallahu ta'ala anha ìgbà tí ẹ máa wọ omi tó ti mọ èjì tí anabi fẹ aisha rè naam asma ubintu abi bakr o ti yé tó jẹ ìyàwó zubair zubair ibn awam ìyàwó ẹ òun ni asma ubintu abi bakr òun ló bí abdullahi ibn zubair o ti yé
asma wiye odota nabi nku maka tin se iya lo madina asma wu be ni age of 27 years ni jona lodun na ibi te ti manu ipe oro ipa nabi visa no odun mefa wa wole to lodun mesan ka yo ku onu inu oro da ma so no tan slide ba n so ru re aba o sun ma ki olohun o ma gba irun atawe re in wa binu olohun to ni paro mu nsi olohun wa manu yushakki kir rasul min ba'di ma tabayyana lahum alhuda wa yattabi ghayra sabilil mu'minin nuwallihi man tawalla ja'anna mawsa'ati masira gbogbo to ba wo le se nze to ba nso pa nabi fe aiza oba oja bale aiza lodun mesan o le pade anu odo olohun o ti eyi to je otito ohun re eyi hun yoro niyun eyi to wa je otito re Asma Wumben 27 years. Lord Nota Nabi Vedia de Kuo ni Maka, Losi Madina. 27 years, Lowa. Emo Lowa. Now. Oh, Bao Dume Wallow, Yalla Aisha. Yalla Tala Anta. Eyo Dume Wako, 27 years. Ogu 19. 19, bo. 27. Oh, tell me money. 20, Kayo, me Wako, 27. Oku 17. Oku 17. 17, Mata di Logu Logu. Anabi Wade Madina. Odun Keji. Odun kan pe npodun kan to de Madina tin jonu keji re lo ese fe Aisha e fi odun kan kun 17 o je 18 18 years la nabi fe Aisha sallallahu alaihi wasallam anabi fe ya la Aisha ni 18 years o fe Aisha ni 18 years omo odun meji ilogun gba won la ese wa so pe awon ma laruba ma wu omo 18 years ngba won yo to wa ma to ma 30 years yo ti se daada yo ti eh yo ti se daada kola 18 years ti wan ya yin na ah o ti ah won ti lo won ti lo tori ero ofin nigeria gboro le omo 18 years ko ani bo lo ti gbori wa ah ko si won se lo le oko ke wa defo loko mu baba re gbogbo nkan to wa labi ofin nigeria to ba ti koja 18 you can do and undo o free so to get by as mo bin to abubakri o ju yala wa aisha lodun mewa o si je 27 years la nabi ku ni madina lo amaka lo si madina o wa podun gangerege nabi fi aisha nabi fi aisha nja pe aisha o ma je 18 years asma o ma je 28 years erire wi pe yala wa aisha anabu wa muhammad daanu pa nabi fi aisha lo modun mefa ehe o le to lodun mesan daanu anabu wa muhammad fe yala wa aisha ni omo odun meji dini ogun itolonu eyan ni gbogbo tin je muslimi aye le ma mu lowo le ma fi fun wa awon tin ba nbi wi pe e se tan nabi yin fe aisha ni odun mesan e wa so fun wa pe ko ri be e fun won le ri eleyi ti mo fun yi mashallah bo ana ba si gbianju wo to ja afa afa ni wona wona on so pa oni ji na wona wa tira o lo le kan eleyi ti awi o lo le kan eleyi ta awi afa ti o ba ti e ti o ba ta ko wa so on na le fomo re obi na odun mefa so le bi loko tori odun le dija wa won se pe eh ha o si lo nungo o si lo nke so odun mesan lo fe o si lo nifi anabi muhammad definitely o nifi anabi tori n ti o ma bu anabi lo n so jade lenu to je pe ko ri be yoro ni yoro ni bo la se hun hun kun hun lere o nsi olohun danu latoni danu pa anabi fi odun mefa wa mo tutun eleyi ni o odun mesan o to le yi lo se yi wi o ni omo so bi o ti rinu akramakumullah eleyi ti o ku to konsale baba e fun mi lojo kan o kenu e fun mi lojo kan ohun ni oro alquran alquran to ko si sale en benu e baba wi pe ibere meta ina lo ko be o didi ni ala koko o ni alquran ije ide laruba lolohun fi so kale abi ise ide laruba wa ide wo lolohun fi so kale fa na muhammad ko to di ide laruba wa o tiye now okan nu ala koko nu ẹlẹ́ẹ̀kejì èdè tí a máa sọ láli jẹ́nà èdè wo láti sọ láli jẹ́nà èdè ẹlẹ́ẹ̀kẹta èdè wo ni àwọn ará inú sàárè babadenu sàárè ni wọn máa fi wọn máa sọ èdè wo làwọn màláyéko máa fi bá wa sọrọ àwọn ìbáwá sọrọ máa fi dáhùn odi mẹta ẹlẹ́ẹ̀kẹrin lọ́wọ́ pé ọ̀rọ̀ ìsirahu wàlmìhìrá ìjà nàbì rí ọlọ́run sóhun àtọ́lọ́run jọ dúró báyìí àbọ̀ wọn àtọ́lọ́run ọjọ́ dúró báyìí ìbéèrè mẹ́rẹ̀ ni tọkọ mi mọ́wàá gbẹ̀yìn wa máa lónìí yọ̀ǹda mi báyìí lónìí ẹ mú ọjọ́ mi-ín fún mi pẹ̀lú ògùn ọlọ́run ọlọ́run sì bá wa yóò bá wa yanjú rẹ̀ àyàn méjì ọlọ́run bá wa yanjú ẹ̀ ọlọ́run jí ari ife torí pé anna muhammad ìjọ wọn àtọ́lọ́run jọ dúró sóró ọlọ́run yóò ti bá wọn kà máa kọ́ ọba kàwé sẹ́yìn ní àwọn àdínà òun dubai ọlọ́run náà ti dubai ọlọ́run wa ń bá sọ̀rọ̀ òun náà ń bá àyàtà ariwo náà ń wà confused ọlọ́run sọ̀rọ̀
gbogbo e pelu ogun olorun olorun oyan fun wa allah awa ojo kan fun awon eleyun loto eh kolorun ko san ile san re olorun mo ko fun wa assalamu alaikum naam alhamdulillah adupe fun baba wa agba maulana asadul waizin imore mo to lalafia imo to yanju baba ti jamo yin pe gbogbo awon imo to ti ke fun ti won ti paro ma nabwa muhammad baba ni odale mo tonton olorun jara wa alfa wa pe si olala ilaha illallah Ola Muhammad Rasulullah baba wa agba mir awa baba wa agba lagege Olorun je ki a ri won pe albaraka nabi lodo Olorun e ri awon alfa tan ba pari gbogbo oro bayi won wa ni Allahumma arinal haqqo haqqan jari ododo wa ja agba lododo warzuqna tibaahu wa arinal baatila baatila warzuqna shiyabahu Olorun abbe o inu ogo re atanu e baba wa agba lagege Olorun mo fi kan salafia won si Olorun dakun ba wa salekun alafia fun won si Olorun gbe won leke ota bo se gbe won leke jaje o jajale bismillah ilahi baba wa agba lagege loni baba wa agba Atayeshe ti won je omo baba lagege baba na ko won sinu atawa ta nje olulfe won Olorun ja ma be inu ayo atalafia talafia ara bismillah ilahi bismillah rahman rahim bi ilahi quraish ilahi muruha tasawif الذي اطعم من جوع وامن من خوف اي اتلو اي ابا نبيري بيري يي مو بيري اوكي مو تي بيري انجو ني ارني داون ما تيم غودا ريتي باي مو افيك ابا نبيري مو افيك ابا نفان كي افا تي اون سي ميديا يي كو كاست كو بان غبي كاكيري بي مو في بي لو غوغو مسلمي ايي كيني بيري اون امو ايا وا تولون تي ني كي اما وو اكانتي سي اونيسه او باري اكانتي سي اونيسه تولون تي ني اما داجو فون اني تي نسيسه ẹni tó orí tí ń mutí lòótọ́ orí tí ń jalè orí tí ń ṣèṣìná orí tí ń orí tí ń yí ọ̀ka mọ́nbíwá tí ò dá ọ̀ka mọ́nbíwá tí ò dá ó ti yé báwọn ẹ̀mú àyàwá tọ́lọ̀ ní adájọ́ ohun tí ń ṣe ni fún kádájọ́ mutí kádájọ́ ohun kádájọ́ ọ̀nà fún bẹ́ẹ̀ okay. sẹ̀rí àtọ́lọ̀ ń bá ní adá fọlọ́tí ó ti yé báwọn ohun ládàá fún. Oti Olorun wa gbe seri akan wa nu alquran fun Oloti seri are na ni ka so fun wi pe n to nse yi o bo ba se be ku o pada ki sona pada ki sona beyan ba se be ku o o se se ko mara anu Olorun ikilo lo kilo fun o gboro so fun yan wi pe omo na ni o gbogbo eni yo wu to ba so fun yan pe lagbaja omo na ni o on ton won le pade anu Olorun to subhana rabbika rabbil izati abayasifuna beri wa bo bari